padà. Báàkù kan bá kọ́ láago méjìlá. Báàkù kan bá lè kọ́ láago mẹ́ta. Báàkù kan bá lè kọ́ ní aago mẹ́rin ìdájí. Irú alágbára bẹ́ẹ̀ àkùkọ ikú wa kọ́ fún ọ lójijì. Àkùkọ ikú wọn ló máa kọ́ fún lójijì. Oṣù kan ò ní bàbá yìí jẹ́. Àdúrà yẹn jẹ́ ìtẹ́wọ́gbà. Ọkùnrin ọ̀nà máa ń là. Obìnrin ọ̀nà máa ń là. Ẹ̀yin ọ̀dọ́ yìí ọ̀nà yìí máa ṣí. Ogun ọ̀nà máa wá ayé wọ̀. Ògo dé èrí bí òní jẹ́ ti yín. Nínú ìjọ yẹn ní wàkísà aṣọ. Ẹ̀gbọ́n yóò máa dògbò rẹ̀. Nínú ọdún yìí máa bá ẹ ṣe foundation. Nínú ọdún yìí máa bá ẹ wọ lọ́jọ́. Fíìsà òkè òkun wọn máa tú ẹ lọ́wọ́. Ìwé tó wà ní Amẹ́ríkà ìwé ìgbẹ́bí ẹ̀rọ máa gbà á dẹ́dọ̀. Ó ti rí bẹ́ẹ̀. Mo ló ṣe bẹ́ẹ̀. Ó olórí bẹ́ẹ̀. Bàbá o, ojú òtì ẹ rí. Ẹ tẹ́lẹ̀ gbà sọ́jí. Ìrànlọ́wọ́ táyé yín nílò tó ní òní fi tì yín pẹ́pẹ́ yọ̀ǹda rẹ̀. Gbogbo ìṣàmì pẹ́pẹ́ yọ̀ǹda rẹ̀. Bó o bá ti rí owó, o ò ní sìnkú ọmọ rẹ̀. O ò ní sìnkú aya. O ò ní sìnkú ọkọ. Nínú ọdún 2024, ayé ò ní fi kó sí dá ẹ lọ́wọ́. Ó ṣẹlẹ̀. Kò yí padà. Sọ pé ẹ̀yin ọ̀fà. Tẹ́ẹ̀dì jẹ́ kádùn àgbà. Ẹ jáde lára mi. Ẹ jáde lára mi. Ẹ jáde lára mi. Ẹ jáde lára mi. Sọ pé gbogbo ẹ tó bá fi ẹ̀fọ́ àtẹ̀tì mú mi. Gbogbo ẹ tó bá fi ẹ̀fọ́ àtẹ̀tì mú mi. Bó ti ń sà lóru. Bó ń sà lọ́sàn-án. Bó ń sà láàárọ̀. Bó ń sà lálẹ́. Tí ó forí àkọ́bí èkó. Ó ṣẹlẹ̀. Kò yí padà. Èdìdí kì í. Jésù Olúwa wa.